nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bàbá kan jáde tí wọ́n ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho, mo fọwọ́ lẹ́rán báyìí mo kàn wòran ni. Torí ẹ máa rí ẹnìkan ó jáde ó ní ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ lòun. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí pè mí wípé báwo ni irú ẹni bẹ́ẹ̀ yẹn sì lè máa sọ̀rọ̀ ṣàkàṣàkà sí olóyè Sunday Igboho. Nígbà tí mo wá go through fídíò yẹn, ó ṣeéṣe kí n ṣàfihàn fídíò yẹn fẹ́yìn èèyàn kẹ́rí. Nígbà tí mo wá go through fídíò yẹn, mo wá rí wípé ẹni tó sọ̀rọ̀ wípé ọmọ Alágbàgún lòun nílùú Mọdákẹ́kẹ́, wípé òun wà níbẹ̀ nígbà tí wọ́n ń jagun Mọdákẹ́kẹ́, ó ṣe mí láàánú wípé a mọ̀ nílùú wa. Torí Alágbàgún tó dárúkọ nílùú Mọdákẹ́kẹ́ yẹn, street lásán l'Alágbàgún, street l'Alágbàgún kì í ṣe agboolé. Agboolé kọ̀ọ̀kan wà l'Alágbàgún, ṣùgbọ́n kò dárúkọ agboolé tó ti wá. Torí ìdí èyí, fún gbogbo àwọn kan tí bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà fún olóyè, tí bá ń sọ̀rọ̀ ṣàkàṣàkà sí Sunday Igboho, mọ́kànlélógún ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé òye dáadáa ni. Torí tá bá ní ká wò dáadáa, ẹnìkan ṣoṣo tó jáde, kì í ṣe pálágbára ò sí ní ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ ti ẹ jẹ́ ká lọ, ẹ má jẹ́ mi ọmọ ìlú mi, ẹ jẹ́ ká lọ sílùú Mọdákẹ́kẹ́. Tí bá ní kí n máa dárúkọ àwọn alágbára nílùú Mọdákẹ́kẹ́, ó pọ̀, ṣùgbọ́n kò sí kankan tó jáde nínú wọn wípé àwọn lè sojú ọmọ Yorùbá. Ṣùgbọ́n olóyè Sunday Igboho, ká tiẹ̀ sọ wípé olóyè Sunday Igboho, ká sọ wípé ẹnìkan bóyá irú arákùnrin tó sọ̀rọ̀ yẹn, ká tiẹ̀ sọ pé bóyá ó dá olóyè Sunday Igboho mọ̀. Ìyẹn ò ní pé kó máa sọ̀rọ̀ ṣàkàṣàkà nípa olóyè Sunday Igboho. Ìtọ́ mọ̀ nípa ẹ̀ àti nǹkan tó mọ̀ nípa ẹ̀ kò ní ìdí kó o sọ lórí afẹ́fẹ́. Tá bá ní ká máa sọ̀rọ̀ nípa Sunday Igboho, mo lè sọ díẹ̀ lẹ́nu wọn bá nǹkan tèmi mọ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nílùú Mọdákẹ́kẹ́. Àwọn tí mo mọ̀ tí mo lè sọ ni wípé olóyè Sunday Igboho wọ́n jà fitafita, wọ́n gbìyànjú, wọ́n participate, wọ́n ṣe dáadáa nígbà ogun Mọdákẹ́kẹ́. Tá bá dẹ̀ wò dáadáa, kì í ṣàwọn nìkan ni wọ́n ṣe dáadáa, èrò pọ̀ tó ṣe dáadáa. Ibẹ̀ láti rí kékeré. Bí mo ṣe ń dákọ kékeré yìí, tí ètò ìbá kan bọ̀dá Sunday Igboho lára, olóyè Sunday Igboho lára, wọ́n á mọ̀ wípé kékeré tí mò ń sọ yẹn náà, wọ́n á mọ̀ wípé ọkùnrin ni. Tá bá ń sọ̀rọ̀ nípa kékeré, of blessed memory, Kúrá, wọ́n ti máa mẹ́tán pè ní Kúrá, of blessed memory pastor nílùú Mọdákẹ́kẹ́. Pastor ìyẹn family àwọn Ọbáyọmí family, pastor Ọbáyọmí family. Tá bá ń sọ̀rọ̀ nípa Ṣèyí Ìgbàró tí wọ́n dolóògbé ní 1997 ní èrè Àyìngún, yóò ti máa yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tán bá jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́. Torí àwọn èèyàn fẹ́ máa ń gbọ́ ìtàn nípa ọ̀rọ̀ bí ìlú Mọdákẹ́kẹ́ ṣe lọ, bó ṣe lọ sí. Tá bá ń sọ̀rọ̀ wọn, á dárúkọ bàbá Ọláàdúà nílùú Mọdákẹ́kẹ́. Ẹ dẹ̀ máa gbọ́ ní gbogbo ìgbà tí olóyè Sunday Igboho máa sọ̀rọ̀ nípa bàbá Ọláàdúà, wọ́n á ní bàbá àwọn ni bàbá Ọláàdúà. Tá bá tó ní ká wò, á máa sọ̀rọ̀ nípa bàbá Yaska nílùú Mọdákẹ́kẹ́. Ara àwọn tí mò ń sọ yẹn, ara àwọn akọninu nílùú abínibí wa. Tá bá tó ní ká wò, á máa sọ̀rọ̀ nípa bàbá Olówó Asálú nílùú Mọdákẹ́kẹ́. Bàbá Olówó Asálú, ẹ mọ̀ ṣe o. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn akíkanjú nílùú Mọdákẹ́kẹ́, á máa sọ̀rọ̀ nípa Kébé owó bàbá mẹ́ta, á máa sọ̀rọ̀ nípa Jàǹjẹ́lẹ̀, á máa sọ̀rọ̀ nípa Old Soldier, á máa sọ̀rọ̀ nípa ẹ̀rí kòkòkò bọ̀dá Henry, á máa sọ̀rọ̀ nípa àti ẹ̀pọ̀ mélòó mo fẹ́, á máa sọ̀rọ̀ nípa Ìsúpòfo of blessed memory, á máa sọ̀rọ̀ nípa Jàǹbátà, á máa sọ̀rọ̀ nípa Itu Samson, á máa sọ̀rọ̀ many, á máa sọ̀rọ̀ nípa Commander Ọlásùnkànmí. Gbogbo àwọn tí mò ń dárúkọ yìí kò ṣàjèjì sí bọ̀dá Sunday, kò ṣàjèjì sí olóyè Sunday Igboho, kò ṣàjèjì sí wọn rárá, wọ́n mọ̀ wọ́n dáadáa. So táwọn kan bá wá ń sọ wípé bọ̀dá Sunday, olóyè Sunday Igboho gbìyànjú pé kò ṣe nǹkan kan nígbà ogun Mọdákẹ́kẹ́, kí ló ṣe? Irú ẹni tó bá sọ bẹ́ẹ̀, tó sọ jáde lẹ́nu, mo rí irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bíi pé kò mọ nǹkan tí ń sọ. Torí ìdí èyí, ẹni tí ó bá mọ ẹni tán pè lólóyè Sunday Igboho èmi mọ̀ wọ́n dáadáa, akíkanjú ni wọ́n nílùú Mọdákẹ́kẹ́. Nígbà tí wọ́n kúrò nílùú Mọdákẹ́kẹ́, torí mo ṣe rántí ètò yìí gan ti ṣe jáde dáadáa, tá a sọ̀rọ̀ nípa Ọlọ́run ní jẹ́ kí ó ṣẹlẹ̀ mọ́, tá a sọ̀rọ̀ nípa ìjà national
àti ọlọ́kadà nílùú Mọdákẹ́kẹ́. Ìjà national tá a sọ yìí ó ní í ṣe pẹ̀lú wípé màá jẹ alága mi ò jẹ alága, màá jẹ alága ọlọ́kadà mi ò jẹ alága ọlọ́kadà. Ó ní í ṣe pẹ̀lú wípé àwọn ọlọ́kadà tó jẹ́ àkọmọ̀ràn, ó dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn ọlọ́kadà tó wọ́n jẹ́ express. Yóò ti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá ń gbọ́ ètò yìí, tètò yìí bá fẹ́ dọ̀dọ̀ wọn á ti mọ yí wọn dáadáa. Olóyè Sunday Igboho kì í ṣe ẹnìkan tó jẹ́ wípé ẹnìkan kan lè sọ pé ẹ jẹ́ n rí fín. Tá bá ní ká wò dáadáa, àwọn akíkanjú pọ̀ nílẹ̀ Yorùbá, kódà tán tó lè ṣe ju nǹkan tí olóyè Sunday Igboho tí wọ́n ń ṣe yẹn, tán tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ó wà dáadáa. Ṣùgbọ́n kinní kan mo kàn fẹ́ mọ̀ kẹ́ ẹ mọ̀ ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, olóyè Sunday Igboho sọ pé ìwọ tó bá jẹ́ akíkanjú, olóyè Sunday Igboho sọ pé kó má jáde ìta. Ìwọ náà jáde ìta tó bá jẹ́ pé lóòótọ́ akíkanjú ni ìwọ náà jáde ìta kí ìwọ náà wá ṣàlàyé irú èèyàn tó jẹ́. Torí ìdí èyí, olóyè Sunday Igboho ìṣẹ́ ni téèyàn kàn déédéé máa ń fi téèyàn máa ń nàka sí lójú báyìí o. Bó la ṣe máa ń sọ, ẹ bá sọ pé owó òwúwo ni ẹnu wọn bá, ẹ bá sọ pé owó ọlọ́rìn ẹnu wọn bá tí ọkàn fi tan náà nìkan ló mú dání. Olóyè Sunday Igboho kúrò nínú èèyàn yẹpẹrẹ kan tẹ́nìkan kan lè déédéé máa sọ pé ẹ jẹ́ ká tọwọ́ àbùkù ká fọwọ́ àbùkù ká fi gún lára. Ẹ jẹ́ kí n ṣàlàyé kinní kan fún wa. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, àdúrà ní sàmọ́ fi ràn Sunday Igboho lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, àdúrà ní kẹ́ mọ́ fi ràn olóyè Sunday Igboho lọ́wọ́. Kò yẹ kí ìran ọmọ Yorùbá kan kó tó jáde kó mọ́ fi ẹnu àbùkù kan ẹni tó fẹ́ jà, ẹni tó sọ pé ẹ jẹ́ kí n tiẹ̀ dìde sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kò yẹ kí ọmọ Yorùbá kan tó mọ́ fi ọwọ́ àbùkù kó mọ́ fi rẹ̀ nímú. Torí ìdí èyí, ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní káàkiri gbogbo all the overseas country, gbogbo nǹkan tẹ́ lè ṣe ni pé kẹ́ mọ́ fàdúrà ràn olóyè Sunday Igboho lọ́wọ́. Àwọn èèyàn sì fẹ́ràn wọn dáadáa. Tẹ́ bá wò dáadáa, tẹ́ bá délùú Mọdákẹ́kẹ́, wọ́n fẹ́ràn olóyè Sunday Igboho dáadáa. Torí wípé wọ́n ti jọ ṣe, wọ́n ti jọ jẹ, wọ́n ti jọ mu nílùú Mọdákẹ́kẹ́. Mélòó mo tiẹ̀ fẹ́ dárúkọ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣẹlẹ̀ nílùú abínibí wa nílùú Mọdákẹ́kẹ́ láyé ìgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ń pè mí, wọ́n nírú èèyàn wo ni olóyè Sunday Igboho jẹ́. Èsì kan tí mo fún wọn ni wípé akíkanjú ni wọ́n. Akíkanjú ò tún lórúkọ míì mọ́. Akíkanjú ni wọ́n torí kékeré kọ́ ni ẹfọ̀n ní ọ̀dàn. Ejò òjòlá kò lè jó àfojúdi. Wọ́n dàbí Sunday Igboho lè dàbí Sunday Igboho ní ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn kan tán tiẹ̀ ń sọ̀rọ̀ jáde torí bàgbà táwọn kan pè mí láti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n láwọn gbọ́ tí bàbá kan tí màá kan sọ wípé olóyè Sunday Igboho wò. Bí mo ṣe rírú kinní yẹn sí, mo rí gẹ́gẹ́ bí wípé ẹni yẹn kì í sọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́. Torí tó bá jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́ kò lè sọ pé Sunday Igboho wò. Ọ̀rọ̀ yẹn wúwo díẹ̀ torí nígbà tí ilẹ̀ ńlá náà nílùú Mọdákẹ́kẹ́, Sunday wà níbẹ̀, Kébé wà níbẹ̀, Ọládùá wà níbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà níbẹ̀ ńgbà náà. Mélòó mo tiẹ̀ fẹ́ dárúkọ? Ṣé kíní kí n sọ ni? Bàrà Ṣẹ́gun Omiata sáwọn ni kí n sọ ni? Gbogbo àwọn tí mo dẹ̀ ń dárúkọ yẹn ní ìsọ̀rí wọ́n ju bẹ́ẹ̀ yẹn lọ o. Tó jẹ́ wípé olóyè Sunday Igboho gangan wọ́n dá wọn mọ̀. Gbogbo àwọn tí wọ́n sọ gbogbo wọn ni wọ́n dá mọ̀. Because ìtàn tí mo ń sọ yìí mi ò kéré rárá o, mi ò kéré gbogbo ìgbà yẹn. Èmi náà ò kéré, mi ò kéré rárá. Òye yẹn yé mi dáadáa, gbogbo ìgbà yẹn dáadáa. Mo ti dàgbà dáadáa, òye yé mi dáadáa. Because èmi gan mọ̀ bó ṣe ń lọ. Lóòótọ́ mi ò lórí ọ̀fẹ́ àti gbébọn, ṣùgbọ́n àwọn ẹ̀gbọ́n mi yìnbọn tí mo dẹ̀ tẹ̀lé wọn lọ dáadáa, tí mo tẹ̀lé wọn lọ sójú ogun nígbà náà dáadáa nígbà yẹn. So tó jẹ́ kí n mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń lọ. Torí ìdí èyí, mo kí wa níbikíbi tá a bá wà. Sunday Igboho kì í ṣe ẹni tẹ́nìkan rí fín o. Kì í ṣe ẹnìkan tí ọmọ Yorùbá kan rí fín. Ẹni tí ó bá gbọ́ ìtàn olóyè Sunday Igboho, ẹni tí ó bá mọ ibi tí Igboho ti ń bọ̀, kó má dá lẹ́bi ibi tó dé dúró. Àwọn kan sọ pé olóyè Sunday Igboho wípé ó dá èrò ẹkùn sílẹ̀, pé bó ló ṣe fẹ́ ṣe. Ẹ mọ̀ pé Ọlọ́run ọba tó ní òṣùká, òun ló lẹ́rù. Yóò bó olóyè Sunday Igboho gbé. Mo dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn tó bá fẹ́ dalẹ̀ rẹ̀ olóyè Sunday Igboho nú àwọn tán kójọ gan, alálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní gbà fún wọn. Bẹ́ẹ̀ ni, nú àwọn tó lóyè Sunday Igboho tò mọ́ra tán kó mọ́ra, mo mọ̀ wípé kò sí béèyàn ó ṣe kórú àwọn èèyàn ẹnikẹ́ni mọ́ra gan tí ò ní sí kàńdá nínú rẹ̀ sí. Ṣùgbọ́n mo mọ̀ wípé ilẹ̀ káàró òjìrè yóò mú ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó bá jẹ́ wípé wọ́n fẹ́ máa ṣe
wọ́n fẹ́ mọ dalẹ̀ ìrù ẹkùn. Tá a bá sọ̀rọ̀ nípa ìrù ẹkùn nínú ìwòye tèmi ó jẹ́ ẹgbẹ́ tó dáa fún akíkanjú ọmọ tó bá fẹ́ join rẹ̀, ẹni tó bá wù ni, ẹni tó bá wù. Èmi ò dẹ̀ rò pé olóyè Sunday Igboho kọ síbẹ̀ pé tipátipá ọmọ Yorùbá gbọ́dọ̀ join rẹ̀, no. Ẹni tó bá wù ni wọ́n sọ. Bí mo dẹ̀ ṣe wò ó, mi rò pé wọ́n sọ pé iye báyìí nìkan mú wákàtí tó join ìrù ẹkùn, iye kìíní kan nìkan mú wákàtí tó join ìrù ẹkùn. Ṣùgbọ́n nǹkan kan tó kàn dá mi lójú ni wípé nǹkan tó bá ṣe lénìí náà máa sọ nípa rẹ̀ lọ́la. Ẹ gbọ́ bí mo ṣe ń sọ nǹkan nípa olóyè Sunday Igboho lénìí. Mo ń sọ̀rọ̀ nípa àwọn akíkanjú ilẹ̀ Yorùbá, àwọn nǹkan tó ti ṣe, àwọn nǹkan tó ti ṣe nílùú abínibí wa. So torí ìdí èyí àwọn nǹkan tèmi mọ̀ nípa wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan nígbà tó olóyè Sunday Igboho wà ní Ìbàdàn, bóyá gbà yẹn lọ tó mọ̀ wọ́n, èmi ò mọ̀ gbà tí wọ́n wà ní Ìbàdàn, ṣùgbọ́n gbà tó wà ní Mọdákẹ́kẹ́ wọ́n ṣe dáadáa, àwọn èèyàn mọ̀ wọ́n dáadáa nílùú Mọdákẹ́kẹ́. Látòrí mélòó mo tiẹ̀ fẹ́ dárúkọ gan, látòrí àǹtí Dayọ̀, gbogbo àwọn tí mò ń dárúkọ yẹn gbogbo wọn pátápátá wọ́n ti ẹ̀ pọ̀ tó jẹ́ pé wọ́n jọ àwọn bọ̀dá Wáìdì tó jẹ́ pé wọ́n jọ ṣe dáadáa nílùú Mọdákẹ́kẹ́. Olóyè Sunday Igboho pẹ́ ní Mọdákẹ́kẹ́ gan o. Wọ́n ti débẹ̀ ti pẹ́, according to history wọn gan, wọ́n láwọn ti débẹ̀ láti 1985. Ẹni tó débì kan láti 1985, so wọ́n ti mú omi bẹ̀, wọ́n ti jẹ́ bẹ̀, wọ́n tún fẹ́ èèyàn níbẹ̀. So ó túmọ̀ sí wípé ẹ jẹ́ ká sọ̀rọ̀ olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká sọ dáadáa. Àdúrà ni ká máa fi ràn wọ́n lọ́wọ́ because kò easy o. Tó bá ń sọ pé nǹkan tí olóyè Sunday, àwọn kan ti ń sọ pé ìnú gẹ́ jùjú, ó ní jùjú o, kò ní jùjú o. Ṣebí wọn náà lẹ́bí, wọn náà dẹ̀ ní ara, wọ́n gé apá anybody, kò sẹ́ni tí ò lè yìnbọn tán bá train ẹ, wọn náà lè wọnú igbó lọ kó wọnú reserve lọ. Torí ìdí èyí Sunday Igboho ẹ mọ̀ọ́mọ̀ ṣe captain, mo kí yín o. Ọ̀pọ̀ ṣé tí a bá tiẹ̀ tí kí n tiẹ̀ máa dárúkọ àwọn èèyàn, ṣé bàbá òkúta ni mo fẹ́ dárúkọ ni? Many people tó fi dé orí Bàrà Táyọ̀ Afipátá Jagun of blessed memory tí wọ́n ti dolóògbé. Kò sí ẹnìkankan nílùú Mọdákẹ́kẹ́ tí ò ṣe dáadáa. Torí ìdí èyí mo ṣe ń kí wa ní Dòròmì Àwísí, mo kí wa ní Dòròmì Àwísẹ̀. Ẹ má jẹ́ ká gbọ́, kò yẹ kó tọ́ sí ìran ọmọ Yorùbá kó máa sọ pé irú èèyàn wo lolóyè Sunday Igboho jẹ́. Akọni èèyàn lolóyè Sunday Igboho. Mo ti sọ eléyìí ná, ń tún sọ̀tàn díẹ̀ nípa àwọn láìpẹ́, torí pé ẹni tó bá ṣe dáadáa ẹ jẹ́ ká gbé òṣùbà káre fún. Akọ́láwọlé Aláwọ̀dé ló kọ mi, àmọ̀mọ̀ ṣe o. Okay.